Faithfuls in Ile Ife, both old and young, who dressed in colorful attires, trooped out in large numbers at Ilode Eid Praying Ground to mark this year's Eid el-Kabir celebration. Chief Imam of Ile Ife, Alhaji Abdulhamid Abdulsemi, led the 2 rakat prayers. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. اللهم اشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. الله أكبر. الله أكبر. سمع الله لمن حمده. اللهم ربنا ولك الحمد. الله الله أكبر. الله أكبر. The Imam used the sermon to call on nation leaders to imbibe the spirit of Prophet Ibrahim, who fulfilled his promise to the Almighty Allah. إن الدنيا زوال وزوال ما فيها وإياكم إن الدنيا قليل وقليل ما فيها وإياكم إن الدنيا غرور وغرور ما فيها وإياكم إن الدنيا كذاب وكذاب ما فيها وإن لم توقنوا بذلك أين سليمان ابن داود عليه السلام قد ملك الدنيا وجميع ما فيها قد مات رحمة الله عليه. وإن لم توقنوا بذلك أين ذو القرنين عليه السلام قد ملك الدنيا وجميع ما فيها قد مات رحمة الله عليه. وإن لم توقنوا بذلك أين نمرود ابن كنعان قد ملك الدنيا وجميع ما فيها قد مات لعنة الله عليه. وإن لم توقنوا بذلك أين بكت ابن النصر قد ملك الدنيا وجميع ما فيها قد مات لعنة الله عليه. وإن لم توقنوا بذلك أين سيد الأولين والآخرين محمد المصطفى عليه الصلاة والسلام. أين أبو بكر الصديق وعمر بن الخطاب وعثمان بن عفان وعلي بن أبي طالب رضي الله عنهم أجمعين. آيات ما توعدون يغفر الله لنا ولكم ولجميع المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات الأحياء منهم والأموات إنه هو الغفور الرحيم. هو الله لا إله إلا هو فادعوه مخلصين له الدين. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين.
الله أكبر الله أكبر الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله وبحمده بكرة وأصيلا الحمد لله الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور أيها الناس اعلموا يرحمكم الله كل نفس ذائقة الموت وكل أمير ووزير يموت وكل عالم وجائر يموت وكل أبيض والأسود يموت وكل طويل وقصير يموت وكل عالم ومتعلم يموت وكل رجل والنساء يموت وكل عادر وجائر يموت وكل غني وفقير يموت وكل شريف والذليل يموت وكل حبد وهور يموت ولا يبكي إلا الله الواحد القهار الذي ليس كمثله شيء في الأرض ولا في السماء وهو السميع العليم اعلموا أن الأضحية سنة واجبة على من استطاع. Asọpẹ́ fọ́lọ́run. Ọba tó yọ̀ọ̀da ọdún tẹ́lẹ̀ yìí fún wa. Ọ̀dọ́ ìmọ̀wọ́ àgbà wọ́n ní ọba tó yọ̀ọ̀da eléyìí fún wa mọ̀sọ́pẹ́ fọ́lọ́run. A wà ní ilé sìn. Bàbá ni a wà ní lọ́dún ìtìsí tó kọjá. A tún wà bí ọdún mélòó kan náà bẹ́ẹ̀. Bí ọdún mélòó kan náà bẹ́ẹ̀ a tún wà ń bẹ́ẹ̀. Àmọ́ gbogbo àwa tá a wá lónìí. Gbogbo àwa tá a wá lónìí. Tá a bá wò ó dáadáa. Tá a bá wò ó dáadáa. Kìí ṣe gbogbo àwa tá a ti ń wá tẹ́lẹ̀ àtàwa tá a wá. Gbogbo àwa tá a ti ń wá tẹ́lẹ̀ àtàwa tá a wá lọ́dún tó kọjá. Kìí ṣe gbogbo wa la wà ní àyè. Gbogbo wa kọ́ la wà ń bẹ̀ ní àyè lónìí. Kìí ṣe gbogbo wọn ni wọ́n lọ ṣe hajj. Gbogbo wa kọ́ ni wọ́n lọ ṣe hajj fa. Ó ń bẹ nù wọn tó ṣe wípé wọ́n ti síwọ́ ọ̀sẹ̀. Ń bẹ nù wọn tí wọ́n ti síwọ́ ọ̀sẹ̀. Bàbá wa Kamaldeen. Bàbá wa Kamaldeen. Akínyẹlé. Akínyẹlé. Ọba Fámíyá. Ọba Fámíyá. Ọlọ́run kó bá kẹ́ wọn. Ọlọ́run bá kẹ́ wọn. Àpèjúwe kan nù nínú àwọn tá a wà ní ilé sìn. Àwọn tá a wà ń bí. Àwọn tá a wà ń bí lọ́dún yìí. Kìí ṣe pé wọ́n fún wa lábẹ́rẹ́ mọ́kù. Kìí ṣe pé wọ́n fún wa lábẹ́rẹ́ mọ́kù tàbí wọ́n lè mọ́kù ni wá. Béèyàn sì ṣe aráalé mọ́kù. Béèyàn sì yára lé mọ́kù. Yóò kú ńjọ́ kan. Wọ́n kú ńjọ́ kan. Bó bá rí bẹ́ẹ̀ jàmá. Bó bá rí bẹ́ẹ̀. À ń bẹ láyé. À ń bẹ láyé. Ẹ jẹ́ ká ṣayé rere. Ẹ jẹ́ ká ṣayé rere. Torí ìgbà tá à ní sí níbẹ̀ mọ́. Torí ìgbà tá à ní sí níbẹ̀ mọ́. Nítorí ìgbà tá a lọ pàdé àwọn tó ti lọ́nu sàré. Torí ìgbà tá a lọ pàdé àwọn tí wọ́n ti lọ́nu sàré. Ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ayyuhan nas, taqullaha wa tawakkalu alayhi. Falaysa illa ma qadara Allah. Gbogbo wa pátá ká mọ̀ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ gbogbo èèyàn. Ká sì páyọ̀ Ọlọ́run. Ká sì páyọ̀ Ọlọ́run. Ká gbọ́kànlé. Ká gbọ́kànlé Ọlọ́run. Kò sí nǹkan kan. Kò sí nǹkan míì. Tó lè ṣẹ. Tó lè ṣẹ. Àfi tọ́lọ́run bá kádàrá. Àfi tọ́lọ́run bá fẹ́ o. Kò sí tá à ń wá. Kò sí nǹkan tá a tún wá. Tá a lè rí. Tá a lè rí. Àfi tọ́lọ́run bá yọ̀ọ̀dá. Àfi tọ́lọ́run bá yọ̀ǹda fún wa. Ká páyọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká páyọ̀ Ọlọ́run. Ká sì gbọ́kànlé. Ká sì gbọ́kànlé. Òun nìkan ló lè bí abùkátà wa. Òun nìkan náà ló lè bí abùkátà wa. Ẹ rí i pé Ànábì Ibrahim. Ànábì Ibrahim. Alayhi salatu wa salam. Kò gbọ́kànlé nǹkankan. Kò gbọ́kànlé nǹkankan míì. Àfọlọ́run. Àfọlọ́run. Lórí bùkátà rẹ̀. Lórí bùkátà rẹ̀. Ọlọ́run ló kọjú sí. Ọlọ́run ló kọjú sí. Kìí ṣàwọn òòṣà. Kìí ṣàwọn òòṣà. Kìí ṣọ̀ṣun. Kìí ṣọ̀ṣun kan. Kìí ṣe kí ìrókò. Kìí ṣe kí ìrókò kan. Kìí ṣòkúta. Kìí ṣòkúta. Ọlọ́run ló gbẹ́kẹ̀lé. Ọlọ́run sì bí abùkátà rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì. Ó wá ṣàdéhùn. Ó ṣàdéhùn. Ó sì ṣàdéhùn. Ó sì ṣàdéhùn. Ó sì làkàkà. Ó sì làkàkà láti pé àdéhùn rẹ̀ náà. Ọlọ́run wá fi àgbò. Ọlọ́run fi àgbò. Ó fi rọ́gbò ọmọ rẹ̀. Lọ́lọ́run fẹ́ fi mọ oore. Bá a bá ṣàdéhùn. Ó ṣàdéhùn. Kárí bá a pé. Kárí pé a pé. Bá a bá ṣàdéhùn. Bá a bá ṣàdéhùn. Gbogbo àdéhùn tó wù tá a ṣe. Gbogbo àdéhùn tó wù tá a lè ṣe. Láàárín àwa àtaya. Láàárín àwa àtaya. Láàárín àwa àtọmọ. Láàárín àwa àtọmọ. Láàárín àwa àti ọ̀rẹ́. Láàárín àwa àtọ̀rẹ́. Láàárín àwa àtàbúrò ẹ̀gbọ́n. Láàárín àwa àtàbúrò ẹ̀gbọ́n. Kálá kàkà láti gbé. Kálá kàkà láti gbé àdéhùn náà. Pàápàá jùlọ. Pàápàá jùlọ. Àwọn olóṣèlú ṣẹ̀ṣẹ̀ wọlé ni. Àwọn olóṣèlú ṣẹ̀ṣẹ̀ wọlé ni. Pírẹ́sídẹ̀ntì ṣẹ̀ṣẹ̀ wọlé ni. Pírẹ́sídẹ̀ntì ṣẹ̀ṣẹ̀ wọlé ni. Àwọn gómìnà ṣẹ̀ṣẹ̀ wọlé ni. Àwọn gómìnà ṣẹ̀ṣẹ̀ wọlé ni. Àwọn House of Rep Àwọn House of Rep ṣẹ̀ṣẹ̀ wọlé ni. Àwọn Senator House of ṣẹ̀ṣẹ̀ Senate ṣẹ̀ṣẹ̀ wọlé ni. Ọlọ́run ó jẹ́ kí wọ́n ṣàṣeyọrí. Ọlọ́run jẹ́ wọ́n ṣàṣeyọrí. Kí wọ́n pé àdéhùn wọn. Kí wọ́n pé àdéhùn wọn. Wọ́n pé àdéhùn wọn. Kí wọ́n pé àdéhùn wọn. Níparí. Gbogbo ọmọ. Gbogbo ọmọ. Gbogbo ọ̀dọ́. Gbogbo ọ̀dọ́. Gbogbo
àwọn àmọ̀ràn. gbogbo àwọn onímọ̀ràn. gbogbo ìmọ̀ràn. gbogbo ìmọ̀ràn. tí àwọn àgbààgbà bá ń bú àwọn ọ̀dọ́. tí àwọn àgbààgbà bá ń bú àwọn ọ̀dọ́. tí wọ́n bá ń bú àwọn ọ̀dọ́. wọ́n ń fún àwọn ọ̀dọ́. kí wọ́n ní kí wọ́n gbẹnu sọ́hùn. kí wọ́n ní fẹ́ gbẹnu sọ́hùn. ló lè jẹ́ kí wọ́n dùn. jẹ́ kí wọ́n dùn. nígbẹ̀yìn ayé wọn. nígbẹ̀yìn ayé wọn. ọmọdé tó bá lẹ́nu àgbárùn. ọmọdé bá ní ẹnu àgbárùn. ìtí wá náà ní wá. kí gbogbo àwọn ọ̀dọ́. gbogbo àwọn ọ̀dọ́. tí wọ́n sá fún ẹgbẹ́ òkùnkùn. tí wọ́n sá fún ẹgbẹ́ òkùnkùn. kí gbogbo àwọn ọ̀dọ́. kí gbogbo àwọn ọ̀dọ́. tí wọ́n sá fún ẹgbẹ́ òkùnkùn. kí wọ́n sá fún ẹgbẹ́ òkùnkùn. gbogbo àwọn ọ̀dọ́. gbogbo àwọn ọ̀dọ́. tí wọ́n sá fún ẹgbẹ́ òkùnkùn. kí wọ́n sá fún ẹgbẹ́ òkùnkùn. àwọn nǹkan tí ò dáa ní mímu. àwọn tí ò dáa ní mímu. níbi rírú èéfín sókè. rírú èéfín sókè. lọ́nà àìdá. lọ́nà àìdá. tí ìṣe pé èèyàn ń ro àmàlà. tí ìṣe pé èèyàn ń ro àmàlà. tí ìṣe gbogbo mi àmàlà lé náà. kí àwọn ọ̀dọ́ sá fún. káwọn ọ̀dọ́ sá fún. mímu pẹlẹbẹ. mímu pẹlẹbẹ. ògógóró. àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. káwọn ọ̀dọ́ sá fún. wọ́n lè bá gbádùn ayé. wọ́n lè bá gbádùn ayé wọn. wọ́n máa ń sago nínú atẹ́gùn. olùdarí jẹ́ bẹ́ẹ̀. ọlọ́run mọ́tà wá lórí rú. ó fẹ́ bímọ ó fẹ́ ní kọ́lọ̀ ń bùn lọ́mọ ńgbà tó fẹ́ sọ ní bọ́lọ̀ if God answers his prayer, if God answered his prayer, that the child, he will bring the child back to sacrifice to Allah. And when that happened, he attempted sacrificing the child, and that is to tell us that he had the fear of Allah. But Allah, instead of allowing him to sacrifice his child, because he has fulfilled the promise, he replaced the child with a ram. And that is what we are commemorating today. Furthermore, the festival is teaching us to fulfill promises. When you make promise, strive to fulfill the promise. You will be happy. Particularly, you discover that we have just elected a president. We have just elected some governors. We have just elected some governors, some honorable members. They have to learn from Prophet Ibrahim alayhi salatu wasalam. Fulfill all the promises they have made. And we knew. We have voted them in. They have to behave well and strive to fulfill these promises. Thirdly, obedience to parents. Ismail could have run away, but he submitted to Allah by submitting to his father. Eventually, he came back happy. When you obey your parents, you'll be happy at the end. If you disobey your parents, there will be problem after. Parents say don't smoke in their aim. Don't join cultists. And when you join cultists and you are arrested, you know the implication. You'll be sad. When you smoke India hemp and you started laughing, pointing into the hair, becoming a mad person, you know the implication. So we are trying to appeal to our youths to be obedient to their parents. The way Prophet Ismail was obedient to Prophet Ibrahim. And both of them, the father and the son, they were happy coming back home. Tani bunini nǹkan Ọlọ́run ni. Gbogbo ẹni tí bá béèrè nǹkan Ọlọ́run ni ká kọjú sí. Àìkọjú sí ọ̀pẹ, àìkọjú sí oòrùn, àìkọjú sóṣùpá, àìkọjú sọ́ṣun, àìkọjú sí ìrókò. Ọlọ́run ní í ṣe. Béèyàn bá sì ti kọjú sọ́lọ́run, Ọlọ́run ó ṣe é fún un. Kẹ́ẹ̀rí ànábì Ibrahim, ó fẹ́ ọmọ, ó sì kọjú sọ́lọ́run, Ọlọ́run sì bùn lọ́mọ. Ẹ̀ẹ̀kejì, ó ṣàdéhùn pé ọmọ yìí ká tiẹ̀ pé òun ní bàbá Ismaila, ká pé òun lórúkọ kan, pé bàbá alágbájá, wípé òun ó sì tún fọmọ òun jọ́sìn fọlọ́run. Wo bó ṣe burú tó, kéèyàn fẹ́ fọmọ rẹ̀ jọ́sìn fọlọ́run. Mọ bó ṣe burú tó, ọ̀làkàkà, Ọlọ́run sì fi àgbò rọ́pò, òun là ń sọdún lọ́wọ́ yìí. Là ń rántí ẹ̀ lọ́wọ́ yìí. Gbogbo àdéhùn tá a bá ṣe, gbogbo olóṣèlú àdéhùn tí wọ́n bá ṣe, àti yan president, àti yan honorable, àti yan governors, gbogbo wọn la yàn. Àdéhùn tí wọ́n bá ṣe kí wọ́n ó mú ṣẹ. Eléyìí tó jẹ́ kẹta, ó ní pé gbogbo ọ̀dọ́ kí wọ́n má ṣẹgbẹ́ òkùnkùn mọ́,
kò sí tí wọ́n fẹ́ jẹ lérè ń bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá gbọ́ràn sóbi lẹ́nu, obedience to parents is very important. Bẹ́ẹ̀ bá gbọ́ràn sóbi lẹ́nu, ìdùnnú lẹ́ bá bọ̀. Ẹni tí ò bá gbọ́ràn sóbi lẹ́nu, tóbi ní ọmọ má fẹ́ atẹ́gùn sí títí, má fún eruku àbí wọ́n ti pè é fi sísán màmá, má mú gbó má tí ò gbọ́. Ńgbà tó bá yá, òun nìkan ni ó mọ dárìn káàkiri títì. Èkísà ni ó wà lọ́rùn rẹ̀. Ọlọ́run mọ̀ ṣe tiwa bẹ́ẹ̀. Ọlọ́run mọ̀ sọdún yìí láṣẹ mọ̀ fún wa. Other Islamic faithfuls present at the Eid urge Muslim Ummah to emulate the way of Prophet Muhammad. The occasion of this year's Eid al-Kabir Salah, I want to implore all Nigerians to be patient, most especially with the new government we have now. You will see that things are moving forward. It comes with a price, but with patience, we will definitely reach where we are going. And Nigeria of our goal, our desired Nigeria will surely come to pass. Mo fẹ́ gba gbogbo àwọn ọmọ Nàìjíríà níyànjú pé sùúrù lókùtà gbọ́dọ̀ níbẹ̀. Ọlọ́run ṣe ìjọba gidi fún wa lórílẹ̀‐èdè yìí, àmọ́ a nídìí sùúrù nítorí gbogbo ohun tó dùn ó ní ìbẹ̀rẹ̀ ó challenge máa wà níbẹ̀rẹ̀. Irú ẹ̀ náà lélẹ́yìí tá à ń fèsì lọ́wọ́ ìbáyá torí ọ̀rọ̀ epo tó wọn, àmọ́ pẹ̀lú sùúrù gbogbo ẹ̀ ló máa da, ó dẹ̀ máa sojú ẹ̀mí wa. Mo dẹ̀ tún fi àsìkò ọdún Ileya yìí mo ti fi kí gbogbo wa, ẹ mọ̀ pé ọdún Ileya ọdún ìfẹ́ ni, ìfẹ́ là ń preach àti mímú àdéhùn ṣẹ. Ẹ mọ̀ pé Ànábì Ibrahim ó mú àdéhùn ẹ̀ṣẹ̀ fún Ọlọ́run, òun ló jẹ́ ká máa ṣe ń dáǹṣe lẹ́nu. Gbogbo wa tá a bá ṣàdéhùn ká máa déhùn náà ṣe lágbára Ọlọ́run ànífẹ́ lè ṣàṣemọ̀. Ó dá lórí faith and believe in God. So principally it teaches us that we should believe that whatever God promises, He will do, no matter how late it might be. Apart from that, it also teaches us perseverance. It teaches us that we might meet all sorts of challenges. There might be troubles, there might be other. But at the end of it, if we are believers, we are going to overcome everything. So of Eid al-Adha, it is essentially to commemorate the mercy of Allah towards our father Ibrahim, who at old age begged God for a son. God gave him with the promise that if God gave him, he will sacrifice the child for the worship of Allah. And God gave him the son. And now reminded him when the son was growing up, that look, he made a promise. Now he told the son, and the son agreed with him. So he decided to sacrifice the son to Allah. And the ground of sacrifice, at about sacrificing him, God showed him mercy. And an angel appeared to him and showed him a ram to sacrifice. So this is the moment we are commemorating. The will to obey Allah, make sacrifice, even utmost sacrifice, that of life. We deny ourselves, we offer our sacrifice to Allah to obey Him, and say nothing only in that, in all our ways, we will obey Allah and do His bidding. That's the reason for this. And the lessons are also full for all of us. So we wish all members of our congregation to always remember the purpose of the sacrifice. God does not need the blood or the meat, but the willpower to obey Allah in all what we do. That is the essence of Eid al-Adha, which we call Ileya festival. May God be with us. May we witness many more of it in our life, and may Allah accept whatever we do as acts of ibadah. That's well, whatever it is, we should thank God that we had a very smooth transition. And the person who is now on the throne, we can only pray that God helps him to succeed. He has taken some bold steps. Withdrawal of subsidy, which they made us understand has been our problem. And once he has decided to remove it, of course, it has its pains. I only believe there will be its gains, gain after pain. That will be on the condition that they utilize whatever money generated from the withdrawal usefully for the purpose of, for the welfare of the masses. So, Eid al-Adha, people who cannot afford to buy ram should not strain themselves to go and buy.
is only sunnah muakkada, emphasize sunnah. It's not obligatory. It's not wajib. It's not fard. It's not a question of if I don't do it, I will go and borrow money. It is if it is convenient. It's an ibadah, and which we pray Allah will accept from us. Ọlọ́run jọ̀wọ́ wá fi lé mi lọ́wọ́ wọ́n lákòrí àánú dákun jẹ́ ọ̀sẹ̀ sórí gbogbo tí a fẹ́ ló ń bẹ lọ́dọ̀ rẹ Ọlọ́run jọ̀wọ́ wá fi lé mi lọ́wọ́. ìyàwó tó lé láyé àdúgbò ẹ̀kọ́ Muhammadu Rasulullah. Ọwọ́ àdúrà gbogbo àdúgbò àwọn àdúgbò àlejò wọ́n ní ẹgbẹ́ àlejò ọ̀ràn. Gbogbo àwọn àlejò tí wọ́n máa wá àlejò àdúrà ní ọlọ́run ṣe wọ́n. Gbogbo ní àjò kẹ́ máa rìn kẹ́ mọ́ lọ láyọ̀ kẹ́ máa bọ̀ láyọ̀. Ní fa amálẹ̀ tí màbàlá tákìárà wà á máa sáré làbàlá dáníyàrá wà á máa bẹ ní màtí rọ̀bì kàfàhádé subhana rabbika rabbil izzati amma yasifuna wa salamun alal mursalina walhamdulillah. Wọ́n ti gbọ́ létí ìgbà lóye làlàúrà sáàtì àṣà ìsì kò má mà jẹ́ òpẹ́. Wọ́n ti gbọ́ létí ìgbà lóye làlàúrà sáàtì àṣà ìsì. Àwọn ni bọ́lọ̀ ń jẹ́ awalẹ̀ ní àwọn ni bọ́lọ̀ ń jẹ́ ká bá gbogbo àníyàn bàbá ọlọ́run kó mọ lọ́lẹ́ àṣà àníyàn àwọn lórí ilẹ̀ Nàìjíríà ọlọ́run kó mọ lọ́lẹ́ àṣà. Ibi tí àwọn bá kọjú sí ọlọ́run mọ́ kọ̀yìn sílẹ̀ ibi tí àwọn bá kọjú sí ọlọ́run mọ́ kọ̀yìn sílẹ̀ ṣàánú wa àwọn àbá wa lápò ọ̀tún bàbá lápò ọ̀rọ̀ bàbá àárín wọn ọlọ́run má jẹ́ kó dàrú gbogbo àwọn ẹlẹ́sẹ̀ látọ̀dọ̀ bàbá sàrùn ó fi kárí ọlọ́run kó wà pẹ̀lú wa ọlọ́run má jẹ́ kó wọ́n sì ṣe má jẹ́ kó wọ́n sì lẹ̀ tẹ̀. gbàdúrà bàbá lórí àwọn olórí lórí àwọn ọmọ ọlọ́run jẹ́ kí orí ó lékún ọlọ́run jẹ́ kí orí ó lékún ọlọ́run jẹ́ kí orí ó lékún. Láti di báyìí lọ́n mọ́jà ti di lókù lọ́wọ́ mọ́jà ti di láwọn lọ́wọ́ mọ́jà ti di lókù lọ́wọ́ ṣàánú wa kalẹ̀ kókò wá láti rí kalẹ̀ ṣàánú wa kalẹ̀ ọlọ́run kókò wá láti rí kalẹ̀ ọlá yàrá Muhammad alámìnáṣọ́ra bismillahir rahmanir rahim alámìnáṣọ́ra lẹ́kọ̀ọ́ sọ́dọ̀ ọwọ́ dáná àǹkà wíjà lẹ́yìn àkọ́dà sáà wọ́n àtàwọn إنما الآخرة حسنة وإنا عذاب سبحانه. Prayers were offered for good governance to reign in Nigeria. In Ile Ife, Adejoke Eluyemi, NTA News.